Àwọn ènìyàn mi, Otunba Soweto ti kí wọn o. Kò lè pọn bí ẹni fún lóun jẹjẹ, lóun jẹjẹ. Àtọ̀rọ̀ jẹ́ ò lè pọn bí ẹni fún lóun jẹjẹ. Ìgbàlá ọjọ́ àfihàn. Lúwẹ̀ lájọ́ fò kọjá kádà o. Àwọn tó kọjú lọ fọ́ ọmọ jẹ́jọ́. Èyí mọ̀ wọn lọ́yà ìwà lẹ́yìn ọ̀gbẹ́ni obedience o. Ọjọ́ wọn lọ́yà pàrútù. Dèdè East ràn mú presidential. Wọ́n mà múrọ̀ kan ẹnu dùn rò fọ́. Tó o bá gbé opinion kan wá, ìbàjẹ́ nonsense. Kò bókò lè máa fi gbogbo ayé orú rẹ̀. Ẹlẹ́gbọ́ Àtíkù náà ẹlẹ́gbọ́ rẹ̀. N sọ̀rọ̀ wọn ẹnu gbà. Kánú àrọ́sẹ̀ kan ọ̀kẹ́ méjì náà ẹ̀ yorùbá ti yárí ẹ̀. So move on, really, to the end of the case, in the substance. Oh, what about that, bar? Do for that, would you? Ah, Connie, I'm going to music, right? Oh, the history, you will let you, but you don't want in your situation. Ah, the gym tune, right? Èmi rí i tí wọ́n wo ní tòótọ́ Otunba Soweto láti jẹ̀bú òde. Ẹ ṣọ́ra ṣe o, má kọjá ìrẹ́ o. Ìṣ eré jù wá ìrẹ́ o.